سيدنا ابو بكر رضي الله عنه نيغا تي وان روين او وا ني ولون انت اريد ان اوبر ازيفا فبر ازيرو يي اني ولون ولون ما مي جورا مي موتي برا مي لو وانا اعلم بنفسي منهم ije mi ni mohama bi mo ti ma ju gbogbo bawo eyan ti n pe mi lo emi lo ma bi mo ti ma fàlàfin mi máa la àlàmúnà ọlọ́run wá bẹ̀rẹ̀ ẹrù tí wọ́n dìrù mí tó ga ìtàwọn ènìyàn ọ̀mọ̀ tí wọ́n sọ pa mi bẹ̀rẹ̀ jí èmi. èyí tí wọ́n mọ̀ ni wọ́n sọ yìí wípé mo dá a lójú wọn wọn ò wá mọ ibi tí mo dá a sí fàlàfin mi máa la àlàmúnà wọ̀ láti wá. báwo ma tí wọ́n ní gbèdéke ní ti bá ọdẹ àparí sí lára ọlọ́run wá bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ mi. ìmáàmù sáàbì ń sìn ju pé òhìbù sọ́ọ́lì ní àwọn lásìkò bí ihe wàjú anáàlá láti hinu ṣàfà wà á kíra hù máa ń bì bá àtúnbólì máa sí i wẹ́yìn kún náà sáwá à ń fi bì bá. wẹ́yìn kún náà sáwá à ń fi bì bá. ìmáàmù sáfì kanu àwọn ìmáàmù mẹ́rin ní ta ni láyé ta tẹ̀lé ni ẹ ta gbélé ní ire ni wọ́n sọ wípé òhìbù sọ́ọ́lì hinna èmi ń fẹ́ràn àwọn ẹni ire ni ìwọ lọ́sùnmí ni ń wò sínú wọn. wọ́n àríjú anáhà aláàbí ṣàfá àkẹ́mọ̀ nítorí pé mo ń fẹ́ràn wọn ni èmi ń fẹ́ kí n rí ìpè wọn kọ́lọ̀ wọn ó gbà pé wọn kọ́sù àkókà mi mọ́ àwọn tí yóò sì pè fún tí ó gbà pé torí àwọn ànábì ọlọ́wọ́ wọn ó sì pè ọlọ́wọ́ gbà pé wọn àwọn àlùfáà wọn ó sì sì pè lójú àìkí àmọ́ ọlọ́wọ́ gbà wọn. ìbámu sáfì wá ní òun ò sínú ibi táwọn èèyàn ń pè ń àmọ́ òun fẹ́ràn rú àwọn èèyàn tí wọ́n wí nì òun sì ń lọ òye pé nítorí ìfẹ́ tó ní sí wọn. ọlọ́run lè torí ẹ wọ́n fẹ́rí jẹ òun kó gbà pé òun. ìkẹ́ra wọn máa ń bẹ̀ bá àtòwò lè máa ṣe nǹkan kan náà tí mo wá nínú wípé ẹni tí mo bá mọ̀ pé lẹ́sẹ̀ ni àgbẹ̀rá ò n ò ní fẹ́ràn olùkọ́rẹ́ tí mo bá mọ̀ eléyìí ẹlẹ́sẹ̀ bíi tèmi ni àwọn tí ọ̀lẹ́sẹ̀ lèmi fẹ́ fara kí kí n lè bá a gbé rí ire lọ́dọ̀ wọn kí tó àrà fara kí ẹni tí ọlẹ́sẹ̀ ìmọ̀ sá fún ẹni tó lẹ́sẹ̀ ẹ̀wà ìkún náà sáwà. ìjẹ́ ìbámu sáfì yìí ó ní sùn pé ìwà tó ló ń bù dáhùn erékọ́ mu ọmọ akọ́rìnà gbogbo ẹni tó bá jẹ pé lẹ́sẹ̀ ni ní tìtòrí wípé èmi kẹ kí n jẹ lẹsẹ kó tún wá jẹ pé tuma wá sọrọ ẹlẹsẹ rárá mo kórìíra kí n bẹ lẹsẹ ṣe pọ. nígbà tí n bá wọn bá ẹlẹsẹ rìn kí ni ó kóràn mi bí bá ṣẹṣẹ tiẹ ni ó tún kóràn mi. ọwọ́ ọ̀dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn ọmọ ń sọ nípa àwọn ẹ̀kẹ́ yìí pé aláǹjẹ àmọ́ kórìíra láti jèrè sílẹ̀ ẹlẹsẹ láti sún ẹlẹsẹ. wọ́n ní kí wọ́n tẹ̀ ẹ̀kẹ́ náà ló dárò iye yìí lẹ̀. ìlànà àfa àwọn onímọ̀ ọlọ́run tí wọ́n kọjá bí wọ́n bá rí ẹni tí ń sọ̀rọ̀ wọn báyìí ẹ̀rù a máa bà wọ́n wípé ṣé kìí ṣe pété àwọn ni wọ́n ń bàjẹ́ lọ́dọ̀ ọlọ́run báyìí. ǹjẹ́ ọkọ wọn wàá já sí wípé èyí tí wọ́n ń wí yìí iná ni ó jẹ́ san pé gbogbo ohun tí òun bá ti ẹ̀ ń rò lọ́dọ̀ ọlọ́run kó wọn ò rí a jẹ́ pé ẹ̀sán tí wọn ò rí lọ́dọ̀ àwọn èèyàn nígbà wọn ti ń sọ̀rọ̀ rẹ̀ dáadáa tí wọ́n ti ń yin ẹ̀sán rẹ̀ náà ni lórí òun kọ́mọ̀ wàá dà bẹ́ẹ̀. ìlànà ọlọ́run ọba mi láti wọ́n síbi ni má jẹ́ mí yà ń bi ọ̀rọ̀ táwọn ọmọ yìí ń sọ sí mi má tún yẹ̀ jẹ́ mí yà. ìní mu kírú ń bi làzí ìkadìkanà mi ní èmi máa ń tí ń ṣe tí ọ̀dà táwọn ọmọ èmi mọ èyí tí ọ̀dà nínú ìwẹ̀ èmi náà èmi mọ èyí tí mo kúrú ṣe nínú ọ̀rọ̀ ọlọ́run. èmi mọ èyí tí pàmì ọ̀ká tó jẹ́ pé mo sún sẹ́yìn tí mo lè ṣe nínú ọ̀rọ̀ ọlọ́run. àfa ní búrúdà ń rí pé àṣàfihàn ńlá ha mi kọ́ ní bílà àmàlí látàbí náà sọ́ọ́bù túbí hìn náà sì là ń lè bí ukú mi. ẹ̀gẹ́ tí mo fẹ́ lò ní wípé wàlá mo sálì síwá fárídìn wàlá mo àsúmì ó ní wọn gba àwẹ̀ kí wọn ràn yàn pé ìgbà mo kí n kí wọn mí ìyàtọ̀ sí ọ̀ràn yàn n ò sì gba àwẹ̀ mí ìyàtọ̀ sí ọ̀ràn yàn nítorí bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ dáadáa tí n sọ yìí n kì í ṣe ẹlẹ́sìn tó bẹ́ẹ̀ onígbòrúdà ní níbẹ̀. àmọ́ ọlọ́run ló ń dà. ó wí ń bo ni wákàtí tèmi pé òun lòun pé wákàtí ìyọ̀nà fílà àwọn ni ọ̀pọ̀. àbọ̀ ọlọ́run ló ń dà ọlọ́run tó ń lè ṣe ni gbogbo tó bá jọ̀rọ̀ ìyọ̀ ọlọ́run ẹgbẹ́ òun mi ti dẹ́rọ̀rù tí yẹn náà fílà ọlọ́run kì í yẹn náà fílà òun àbọ̀ òun gbá àwọ̀ ọ̀rẹ́ yà.
nje bala ni bunbe abawa so ru eyi si da re igbe awon eyan to wa npo o ti won fi yi ogura re ko n pari ora ya awon ala wa la won fura ara awon de ide ta wo tu tanu bi be to wa npo nje da ri loju ba won kiru ora ye ko da ri loju abon ba ara ni hilatu mo ni ete kan ti mo gojule illa rajai bi afuika ko si nkan kan ti mo gojule bi olohun oba ko ni fi hun se nkan kan ko ni fa hun kan kan o e pase ni afuwu pe olowo kuku ni lo o wo le fi se olana ni nigba ti mo ti sabo pelu e e ti nba ki nbe to ba da yo gba enu ti mo re ti manu ki se pe irun mi da emi la ma bi oda gbogbo te bi o beta o kiun wọ́lẹ̀ yẹn mẹ́ta ló kírun wọ́n bá wẹ̀ wọ́n bá wẹ̀ àwọn ẹjọ́ wọn là ń sìn rò ẹjọ́ wọn là ń sìn rò látijọ́ tọ́lọ́run ti bá rojọ́ wọn látijọ́ tọ́lọ́run ti bá wà rojọ́ wọn ẹjọ́ wọn là ń rò dòní ẹjọ́ wọn là ń rò dòní bẹ́ẹ̀ ni wọn kírun wọn bá wẹ̀ ọlọ́run sì gbà ọgbà wọn ọlọ́run sì gbà wọn jàlá tá a kírun tá a gbà wẹ̀ tá a tún ṣe fà nípa ayọ̀ sàkáyọ̀ àwọn òpìdẹ́ tí wọ́n gbà fún nẹ́bí musa wọ́n jọ ṣẹ́ lọ́hùn pẹ̀lú fèrè ọ̀nà ni wọ́n ọgbà wẹ́ ọlọ́run sì pìtẹ́ wọn fún wa náà lùkù láàrin bẹ́ẹ̀ ni wọ́n gbà wẹ́ ẹ̀ wọ́n làwọn ọgbà wípé fatiti máa ń tọkọ bí ìnàmọ́ tó ti fi àti ìlànà ìlànà àmàna bẹ̀rẹ̀ bí haruna wa musa lè àgbẹ̀fẹ̀rẹ̀ lẹ́nà àkàtọ́ ẹ̀yánà wọ́n máa gbà dáná àléhìí mi sèré wàláwò xeyìrún wàlúwà. ẹnu ọ̀rọ̀ tí wọ́n sọ ni ni. ẹnu ọ̀rọ̀ táwọn tá a wí ìlú wọ̀nyí tí wọ́n ti lọ́wọ́ ìyọ́ náà ṣàyíká tó ẹnu ọ̀rọ̀ tí wọ́n sọ tó kú ọlọ́run lójú. iná àti gbọ́wọ́ náà wọ́n gbọ́ lọ́wọ́ bá gbọ́. ọlọ́run gbẹjọ́ wọn kò fún wa. àwọn náà wọ́n tún rojọ́ àwọn títí lòdì lẹ́nu tí wọ́n nínú táwọn tó lójú wọlé ọlọ́run. ọmọ yóò padà ṣe wá láǹfààní ńjọ́ míì yóò jẹ́ tutù ojú fún wa ńgbà tá a wọ ọmọ tá a bí ọmọ dáadáa ọmọ tá a rí mu ń mú omi yìí ẹ mẹ́jẹ̀ á pa tí wọ́n fi wá tọ́jú ọmọ náà tọ́mọ náà fi wá di ànábì ìyàwó fèrónà ni ẹ̀sìn kan náà tó kọ́kọ́ sìn fọ́lọ́hún náà nù ni kó tó wá di wípé ọ wá gbà nígbà tí fèrónà ń pa àwọn òpìdá tí wọ́n gbọ́ náà gbọ́ tí sì ń tún pa gbogbo àwọn tí wọ́n gbọ́ náà gbọ́ tí wọ́n sọ pé ó sì tún pa gbogbo àwọn ènìyàn náà tí fèrónà ni àti wọn náà wọ́n náà tún dà. wọ̀nà jì mí ìlú mi àwọn náà wà àmọ́jì yìí wọ̀nà jì mí ìdàlẹ́ ka omi sálẹ̀ mi. àbíbú nílé ìdáka bẹ́ẹ̀ ta nfe jẹ́nà ilé ìwọ̀nyí tí wọ́n fi hàn yìí kò jẹ́ kí ó mọ ìnira ìyá aná tí wọ́n fi ń jẹ́ ọ á ní wọ́n lọ́n bá nǹkan bẹ́mi náà kọ́rù lé wọ́n ni à ìwọ náà ló ní gbogbo ń tà ń fi hàn ẹ́ yẹ ló bá jẹ́ bẹ́ẹ̀ náà jì ní mi ń fi hàn ẹ́ yẹ. àwọn ọ̀rọ̀ àmọ́lẹ̀ ẹ̀ wọ́n náà jì ní nínú ẹ̀ka omi ń dá lẹ́rẹ́. ẹnì kejì inú ni ọlọ́run rojọ́ ìyàwó fìrìwò náà fún wa ọ lápẹ̀jùwe rẹ̀ tó ń fi lélẹ̀ fún wa nù ńgbọ́ ni ìyàwó fìrìwò náà bá wa gbà wẹ̀ ńgbọ́ lọ. ńgbọ́ la wa ìyàwó fìrìwò náà kírun ńgbọ́ la wa rẹ̀ jọ gbà wẹ̀ ó sì ń tọ́wọ́ àrùn jẹ́wọ́ lọ́wọ́ ọlọ́run ọlọ́run sì wá gbà fún. bí ìbá ṣe pé àánú ọlọ́run. bí ìbá ṣe àánú ọlọ́run. ẹnì kẹta. iná lẹ ni tí ọlọ́run torí ẹ̀ wípé wọ́n máa ń zan náà la kó mi hí mi ń bá di hí mi ń dún dín mi náà sàmá. wọ́n máa kún náà. wọ́n máa kún ní ẹ̀mú zìlínà. nǹkan ní ti ṣe àṣẹ àtà wá rí dàtà fún ìṣà àhún bá mi dán. àbíbù nàjàrì ni wọ́n pè ọ̀rẹ́ ṣáíbù yà sí. ẹ wá wo bọ́lọ̀ ń ti fún. àbíbù nàìjíríà àbíbù káfíńtà.
e wa wọlọ ti sakọle fun e wa mu akọle tọlọ se fun ọlọrun sọrọ rẹ nanu laani nitori be awon mete kanu awon mete kanu eyi un nikan ni aanu ọlọrun nikan la wa reti ni ara ma wo wa kam samina man lam yusallu wa lam yasum fi sabikin لكنهم سعدوا أخيرا وحسبوا في الصالح منهم حبيب النجار يدعو يا قوم يتبع المرسلين الله أكبر ورجل مؤمن بكافر وامرأة فرعون سجن الله أكبر طيب بلا بلا لك ماكا لما نتجا كنكم كنهم كنكم Ọlọrun ti wá lẹ́ni rẹ̀. Gbogbo àwọn ọmọ wa. Gbogbo àwọn ọmọ wa. Bí ọmọ kéwú bá ń pa àfa rẹ̀. Bàbá kéwú bá ń pa àfa. Ó lè wá bẹ́ẹ̀. Ó lè wá bẹ́ẹ̀. Àmọ́ ká àfa. Àmọ́ ká àfa àwọn ẹjẹ́ kọ́kọ́ àwọn. Kọ́ sọ fún wọn pé kò wọ́n sọ. Ká àfa ò sọ fún wa. Bí wọ́n ti gbé mi dìde lẹ́sẹ̀ pé kí n sọ fún àwọn ọmọ Ọtọ̀ni sí àlìjẹ́nà. Ọtọ̀ni sí àlìjẹ́nà. Ọtọ̀ni wá ẹ̀. Ọtọ̀ni wà àlìjẹ́nà. Èyí a máa ṣiṣẹ́ àlìjẹ́nà ń jọ mi. Èyí a máa ṣiṣẹ́ àlìjẹ́nà ń jọ mi. A máa hùwẹ̀. A máa ní ìwà àlìjẹ́nà lọ́wọ́. A máa hùwà àlìjẹ́nà ń jọ mi. Èyí a máa hùwà àlìjẹ́nà ń jọ mi. A máa sọ̀rọ̀ ẹ̀. Tí wọ́n sọ pẹ́lú fún wa. Ọlọ́run bá ṣàpẹ́lú fún yín o. Iná ọ̀fẹ́ ilé kọ̀ọ̀kan. Láti kí n tó wá, mi ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ fún mi. Wọ́n láwọn ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ dáwọn. Nígbà mo sì dé náà. Nígbà mo sì dé náà. Mi ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn. À ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn rí ọkàn mi nínú púrógírámù nígbà kan àwọn sì retí fún ọwá ndẹ kíní ndẹ kejì ndẹ kẹta kí ló fà á. Mo á fẹ́ àwọn èsì tí mo fún ẹlòmíì àti èyí tí mo fẹ́ lòmíì ó wù mí kí n fèsì náà nígbà tí ó jẹ́ pé eléyìí mọ̀ wá. Àlàyé tá a fẹ́ ṣe fún àwọn èèyàn wa gbogbo ẹ̀yin olùfẹ́ wa àwọn ọmọ kéwù àwọn àgbàlagbà àwọn tí ń bẹ níhì àtàwọn tí ń gbọ́ ohun wa àtàwọn tí ó gbọdọ̀ gbọ́ tí ó padà gbọ́ wípé a wá sí yìí ẹ̀bẹ̀ ká fẹ́ bẹ̀yìn àti àlàyé ká fẹ́ ṣe fún un òun náà ní wípé ẹ dàpọ̀ ẹ foríjì wa ẹ má sì wá gbọ́ èyí tá a fẹ́ sọ kí ẹ sì fi ìfẹ́ gbọ́ òun ni wípé a má yí ìfẹ́ èyí tí ẹ ní sí wa nílọrin láláìkọ̀jẹ́ wípé bàbàrà kan ní bẹ lọ́dọ̀ wa tí ò sí mbò míì tí ẹ bá gbọ́ pé a fẹ́ lọ bìkan ẹ wá ẹ máa lọbẹ̀ abẹ́ ẹ máa wípé a fẹ́ gbóhùn rẹ̀ kí láwì tẹ́ẹ̀dín lọ́dọ̀ abikiláwì tẹ́ẹ̀ gbọ́ tẹ́ẹ̀ ti gbọ́ tẹ́lẹ̀ ìfẹ́ ni kíní o àwa náà sì ń fẹ́ yín kò síbi tá a lè lọ tí ò jẹ́ pé ìlọrin yìí náà là ń jẹ́ kò síbi tá a lè lọ tí ò jẹ́ fáàrí ìlọrin yìí náà ni wá kò sì sí tá a jẹ́ tí ò jẹ́ pé àlùbáríkà àwọn tó ní ìlọrin tó ṣẹlẹ̀ náà là ń jẹ abáríkà àwọn àfáà là ń jẹ abáríkà àfáà àlímì là ń jẹ abáríkà gbogbo àwọn àfáà àfáà là ń jẹ abáríkà àwọn bàbá wa là ń jẹ àwọn náà ń wí gbogbo pàpà àtó àwọn tó lọ abáríkà àwọn là ń jẹ ìlú tó wá rí bẹ́ẹ̀ tí ń fẹ́ ni a sì wá wípé àní fẹ́ wọn àbá sì wá wípé wọ́n ń retí ẹni bì kan àní lọ kò síbi kankan tá a fẹ́ tó ìlú yìí gbogbo kó wá ní ìlú ọkọ̀ díẹ̀ bí n bá jẹ́ ọkọ̀ mi tí n bá fi adam abdullah gbogbo rẹ̀ lárúbáwá àfi kí n fi sí pé àlè ìlọrin àfi kú ó pè mí rè.
kefu adaka haisun shi taminan hawa male hubbu illa lil habibil awwali nakifu adaka haisun shi taminan hawa nakifu adaka haisun shi taminan hawa male hubbu illa lil habibil awwali ما له إلا للحبيب الأول كم منزل في الأرض يعلفه الفتى وحميله أبدا لأول منزل نكل فؤادك حيث شئت من الهوى حبه بدوب فيه إناني كوفي فير له سبا ما له حبه كما فكو سي فكام بيكا ela le habe bi la wali ayafeni ti ifeta sada fa kaliban khali an fata makana tani hawa ife lori wa dokan mi wale hubbu haisu al ida wale usdura bi latun ola le kana zila ha kabu min al asali e ya ma fera olufe to je ri pe o se fe lo be kini un belana abi igbo kini un belana igbo aroro e belana abi olufe wa kini un se be igbo aroro atefu eni tin fe lo ni kini un to fe je lo duro lona yi ani ta n fe lo ni ije kini un to fe je ni tin si olufe re lo loju ona ni ki wa le ni tin fe yi o wa se nigba na الحب حيث العدام ولوسد رابضة حول الكناس لها قاب من الأزل بابا واني بي تجفي أني في بك يسروا عن بيك ويهدي بتلو يوبا لوبي كما باوي ويبقى واعين بيوني إذا بابا واني تجفي بي أبا ديولو فيه أمي إبو قومي لنا نينو عرورا كيوبا جان إبني أمي kosi ti safun kini kosi ti safun kini o au ikoko we ikoko ke au be ikoko ba hale ma bo ba ti hale ma uno ho o ni ikoko ba hale ma bo ba ti hale ma uno ho amo kini o kini oni wo gba ko ma safun en tori be gbo ona meta ena ni gbogbo awon bi te reti mi pe ki n wa ti won wa ona meta ni oke si ibi kan be won o so fun mi kun o to foko mi sinu program ona ka no ni eto ti si n pe fawon ni program to ma wa la lo awon ka ma be won ma foko ni won ba ri si program o to won mo won na mo won sa foko si be ni kọwa ti wọn lójú bí ọba wa wọn a ní ìdíwọ pẹpẹ kan ìdíwọ ránpẹ kan tọjẹ káwọn orí. lèkúnlè mọkànlè mọkànlù wọn lèkúnlè mọkànlè mọkànlù. máa kúnlù máa yòówá fún yòó kọ́ọ̀lù. máa kúnlù máa yòówá fún yòó kọ́ọ̀lù. ولا كل ما يقال جاء أوانه ولا كل ما يقال جاء أوانه ولا كل ما جاء أوانه حضر أهله ولا كل ما جاء أهله أوايا lẹ́kùnlé mọ̀kánmí mọ̀kánlù ọ̀rọ̀ ń bẹ lóòótọ́ àásọ̀rọ̀ àmọ́rọ̀ gbogbo ọ̀rọ̀ ló ní lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n lè kan náà lọ sọ̀rọ̀ kí wá sí gbogbo ààyè ló lè sọ gbogbo tó bá fẹ́ sọ. wọ́n lè kúnlé mọ̀kánmí mọ̀kánlì fìhà gbogbo ọ̀rọ̀ ló sì níṣẹ́ tí í tẹ̀lé. bẹ́ẹ̀ yẹ bọ́ sọ̀rọ̀ tán. ọ dúró tó bá fẹ́ sọ̀rọ̀ tó bá fẹ́ jí alọ́sọdàlù ọ sọ̀rọ̀ lásìkò tíṣẹ́ tẹ̀ lọ́rọ̀ rẹ̀ má sọ̀rọ̀ kalẹ̀. máa kún ló máa ń rọ fún yòókà lù gbogbo ń téèyàn má tẹ́ kí í fi wí mọ́ ọmọ gbogbo ọ̀ wá gbọ́dọ̀ wí gbogbo ẹ̀.
to ba mo gbogbo e mo gbogbo je wa ni be ya ba mo ni oro gbogbo e ni ai so gbogbo e e ti meji lolorun fun wa pe ka ma fi gboro enu kan na lolorun fun wa pe ka ma fi so ah gbogbo je koro po de ti ro Allahu Akbar enu kan na no ni enu kan so lolorun fun wa ba so ro e ti meji lo ni lo ni ka ma fi gboro I'm going to go to the house. Gbogbo n tí èèyàn mọ̀ tó sì yẹ kọ́ sọ tó fẹ́ sọ síta kìí ṣe pé gbogbo ẹ̀ náà lásìkò rẹ̀ tó àsìkò ọ̀rọ̀ míì yọ bẹ lọ́dọ̀ ẹ̀ ọ́ mọ̀ ọ́ sì fẹ́ sọ lásìkò ọ̀dọ̀ bá tí tó ní gbọ́ ọ̀gbọ́dọ̀ sọ. Allahu Akbar. Àsìkò ọ̀rọ̀ a sì máa tó ń dọ̀ mí àwọn èèyàn tó fẹ́ sọ̀rọ̀ náà fún ọ ní pé ọ̀pọ̀ níbi tí wọ́n wà apá kan mọ̀ bẹ́ẹ̀ ni apá kan mọ̀ bẹ́ẹ̀ níbì kan. Àwọn tó bá yẹ kó pé kẹsẹ̀ ò pé kó tó sọ̀rọ̀ iná ni kó jẹ́ kí wọ́n pé kó tó sọ̀rọ̀ má sọ̀rọ̀ fún ààbọ̀ àwọn ènìyàn tó jẹ́ pé èèyàn làwọn náà odidi náà àwọn àwọn yòókù wọn kù nìkan tó tún wọn gbọ́dọ̀ jọ gbọ́ ọ̀pá n tí ò ní jẹ́ kí n sọ n tí ò mú mi wá mọ̀ odidi rẹ̀ wọ́n ní n tí ò ní jẹ́ káwọn sọ n tí ò mú àwọn wá mọ̀ odidi náà àsìkò ẹ kù díẹ̀ àsìkò ẹ kù díẹ̀ àwọn èèyàn tí ó sì gbọ́ ìpè ní tásìkò rẹ̀ bá sì di ẹ̀tọ́ àwọn èèyàn tí ó gbọ́ ìpè ní ìpè ní nítorí pé gbogbo wa mọ̀ odidi ni wa torí pé gbogbo wa tá a mẹ́ níbi mọ̀ odidi ni wa àwọn mọ̀ odidi kàdírí àlọ́pọ̀ ni mọ̀ odidi tìjà ní àwọn àánú àwọn tó fẹ́ gbọ́rọ̀ àwọn mùrídì ṣàtìlì àmbẹ wọn ò sí nìyí àwọn tí àwọn mùrídì muhammadu àmbẹ mùrídì muhammadu àmbẹ wọn ò sí nìyí lẹ́yìn náà àwọn alálárúbáwá ń bẹ wọ́n àwọn alárúbáwá ń bẹ àwọn alárabíkì àwọn alárabíkì àwọn náà ń bẹ wọ́n àwọn náà ń bẹ àwọn ò sí ní àwọn náà ò sí ní àwọn agangilagbọ́ ń bẹ àwọn onígilagbọ́ oníwèé ń bẹ láàrin wọn ká wà yìí ọbẹ̀ bí mi-ín nu wọn ń bẹ níhìn ọbẹ̀ bí mi-ín bá wà nínú wọn ní àyè ọba sírù ní ń wò yìí wọ́n ló dẹ̀ gẹ́gẹ́ ẹni bá kọ̀ ọ̀rọ̀ ọba adẹ́gbẹ̀rún ìrú akúrí tí bàbá ti ẹjẹ́ lọ́la rẹ̀ kò tí ì dẹ́gbẹ̀ yìí gbà náà. Akúrí ni bàbá rẹ̀. wọ́n ní bàbá tó bí bàbá ọba ìrú yìí. Akúrí ni. wọ́n ní ìrú akúrí ni wọ́n pè é. a máa lọ irú orí báyìí. oníjàlábí. wọ́n ló jàlábí ni. àwọn aṣọ sọ́dọ̀ òun. ọdún tí ń bẹ lórí ìlọrin kéré sára tí lọ ní dá. ọdún tí ń bẹ lórí ìlọrin ó kéré sára tí lọ ní dá. ìgbà ọdún ètí ìpínlẹ̀ ìlọrin. ìlọrin ètí ìlọ ìgbà ọdún àrà tó sì ti dá ju gba lọ. 1800 ni lọ nìtàn lọ níbẹ̀rẹ̀. wọ́n ní láti 1800 náà nìtàn lọ níbẹ̀rẹ̀. 18 níjọ́ tó di 1900 lọ́dọ́gọ́rùn ọdún. ìjọ tó di 19 níjọ náà nìlọ ní ọ̀sẹ̀ tó ọmọ ọgọ́rùn-ún ọdún tí wọ́n tẹ̀. ọ̀sẹ̀sẹ̀ wá di 1980 ọ̀sẹ̀sẹ̀ di ọgọ́rùn-ún ọdún àti ọgọ́rin ọdún títà lọ níbẹ̀rẹ̀ ni. ó ló sọ̀sẹ̀ di ọgọ́rùn-ún ọdún àti ọgọ́rin títà lọ níbẹ̀rẹ̀ ni. ẹ wá wọ àrà tí lọ ní dá. ẹ wá wọ àrà tí lọ ní dá. ọkà gbogbo hilaya. ọkà hilaya. ara àwọn tí wọ́n fi ń bẹ̀rù lórí ni ṣìrú bàkàṣẹ́ bẹ̀lẹ́ àdánù. ara àwọn tí wọ́n fi ń bẹ̀rù lórí náà ni ṣìrú bàkàṣẹ́ bẹ̀lẹ́ àdánù. ara àwọn tí wọ́n fi ń bẹ̀rù lórí ni ṣìrú bàbá. ara àwọn tí wọ́n wọ̀ ọ́ lórí náà tí wọ́n fi bẹ̀rù lórí. iná ni bàbá tó bí bàbá kábí yìí. ọ̀rẹ́ bàbá mi. wọ́n lọ́rẹ́ bàbá wọn ni. bẹ́mi bàbá bá ń bẹ̀ mí. báwo bá wà yìí. wọ́n bá ní mi wá dùn. tí wọ́n bá wà wá lọ rẹ̀. bàbá náà mo rò pé a máa lo aṣa. tó ní bàbá náà lo aṣa. a máa lo aṣa. ní n bá sọ̀rọ̀ ó gbúrò wípé ẹni kí n lo aṣa. wọ́n ní báwo ti bàbá ní ìwé rẹ̀ tó nu. lẹ́yìn náà. kàrá máa bẹ lẹ́nu rẹ̀. tó bá ṣe pé. tó bá ṣe ìpè. tó bá débì kan. tó bá débì kan. tó bá sọ wípé lọ́ba wí ẹnìkan sùn tó bá pè nǹkan oṣù ọjọ́ mẹ́rin lọ́ọ́ ṣe nǹkan báyìí tó lu ẹ̀ bá rí pé wọ́n ní nǹkan oṣù olú ẹ̀. ó ní tó bá sọ fún ìyẹn.
ni sori ara pe won siru apuli na ni siru apuli bi baba yi bo ti ri mu o ni bi baba yi ti ri ibe re mo pe baba na gadi eju lo o won le ni baba na ti e lo mo bo ti ri na mo bo ti ri na ni gbogbo ja tin bari le mi wa na ti baba baba gbogbo ja to o da lo ya baba bare albarka be albarka fa awon albarka fa afa salatini afa salatini wa ni bo lo nti wa se ina awon baba ni ti owo yi nitori be nitori be awon ni